opo ti won si ro ibon bo won ti won fi se ku ti won fi ran won sorun apapa ndodo nigbati enikan toro to soju re to nsalaye fa won oniroyin oni lati bali lo na tin bo ko to di wipe ohun ya ni gawa lati ra isu oni nibi ti toko ti yawo yi ta won na ti ra isu oni koda nibe lo na ti ra nkan oni koda ohun ba won na isu lowo en ti won ti ra isu ko to di wipe awon mejeji awon jo gbera irin ajo oni oko ti won o nlo niwaju oko to ohun na o si ntele won oni amo nigbati ohun ke fi o wipe ohun fe seyo oni lo ohun ba paaki oko mo le ntohun ti ohun si seyo o pe nibi ti ohun tin seyo lowo yi lo ohun gbe ti gburo ban to ndun lako lako nje ki lo sele ko ohun o to boju wo bojuri oni awon igara ni o awon agbeban ti won di amora pelu nkan ja lori sirisi awon na ni won bo toko ti yawo na ti won fi fi se ku ti won fi ran won sorun apapa ndodo kolohun o saanu wa ami o ogbenutan o eleyin ina mo to gbenutan olorin kan ti korin ni nkan bi odun melo kan seyin olo ti ko oni eni ti o kole kole gbowo le o yato sa won kia te ka o amo iroyin eyi to gbenutan ti gbori gba mi lo kilode ah ohun re odo lori po ni ah n fi yo si ogbenutan o nigbati awon aju jebete kan ti won ba ori ero aye lu jara lo leti se ti awon eyan kan ti won je agent caretaker ti won ba onile gbowo le ni ipinle eko won ni eyi ta fi te atejise sowo si re ni email ina ni won mo lo ti won si ti ja ti eyi to je ti ile ise agent ngba iyun ni pe won hike ti won bere si ni lo loruko titi won won ni meteta ti owo olopa ti baba yi amo ki owo olopa o to ba won won ni atesowo ina won kokko tesowo si eni ti ohun je okan lara won tin gbe awon bugbe ni ipinle eko ti owo le be si ga daada bi pe ni bayi bayi ko fi owo eleyi to je egberun lona egberin naira 800,000 naira ko sare fi sowo si awon o ko si yo ninu owo le re ngbati o ba fe san owo le iyun ni ojo 14 osu kewa odun ta wa yi ijo keta leyin igba na ina won tun ti ase sowo sowo si okunrin yi won ni ko tun tete ko tun fi egberun lona 1500 naira o le ogbon iyun 530,000 naira ko tun fi sowo o oni be ni ohun tun san si ibi ti won ni ki ohun o san owo ohun si iyun ni banki eni ti won ni ko ohun o san oni leyin iyun ngba to tun se gaya die to di ojo kini osu kokanla odun ta wa yi oni won tun ni ki ohun o tete ko won lo fi egberun lona oko le le 1500 naira 720,000 naira ko won tun fi sowo oni be gele n lo n tun se oni jo keji jo yi ini won ba tun so fun o bi pe egberun lona 4,600 odin mewa naira 850,000 ko won o tun sare fi sowo o oni gba to n wa gbogbo owo ah owo yi mo ti po owo ti di million meta beyen be ko le gan lona oko le egberin naira 3,820,000 in lo ti san ori ti mu wo loju loju o ti be pe 4 million tan oni bi ti eru ti a ba ohun ohun a ro pe ah awon eyan ina ni ohun tun lo yewe ti won fun wo gbogbo owe ohun na ni o bara won mu oni ijo keji afi bi pe emi soro fun emi oni bi awon caretaker ohun gangan agent ohun gan gran gran bi won se pon lori agonu bi pe hello nje e je mo pe odun tin pari lo bayi owo le yin o ke bere si ni ma fi sowo o tori e ti fi kankan sowo o ni lo n ba ni ro o gbogbo awon eto n ti fi sowo nko o ti mo tari re si ti mo fi sowo si nko o won ni rara o e tete mo bo o o ni ohun o ti eran ti a n lo bi se aba n so fun won bi se pe ini le wale ni o to n fi gba odo awon agent lo oni gba ohun debe oro gbenutan o ohun ri wipe ke se awon ina ni won fi atejise sowo ama awon akanti eni won lo won mo sanwo si iyun akanti Oliza Oyeguka ati Infianachi Kingsley ati Ujumuwa ani Emena ona meteta on ina ni owo awon olopa ti baba yi nigba tele yin o si mo soro Kingsley oni ore ohun kan ini o mo wa ba ohun to si so fun ohun wipe iwo Kingsley o account number re fun ohun enikan fe fi owo sowo si ohun oni lohun si fi fun
oni ke tun mo wo gan nbo so pe won ti fowo so wo si un to na ri alati eru kokko ba won pe owo imopo o lo ni wo mo wori nti e mo wule tura re ni wahala kankan o mo bo won o se se ohun o tun fo ni card to n fi gba owo lenu re o to lo re gba nbe o lo tun gba atm card ohun tan o tun bere code ti o te si o ni koda titi di akoko yi ohun o tun ti fi oju kan ATM card wo in ton kan mo ri ni kanran kanran won tun ti gba aye bayi o pororo pororo owo wole owo owo wole owo n bada owo si ri owo kankan gba nbe amo won ti kun an mete ta gidi gan bayi o eyin le so bi an to ku wa won okole won e si se ki ateka won mo ti gba owo le abate 4 million naira n to je ogbenutan na nu ogbenutan ikan ni fresh le tin gbo wa 105.9 fm ni le orin challenge ni lu ibadan e ja se be ka koja lo soke lohun ka lo gbon to wa lojude lohun ba ba pada de ogbenutan iroyin omo tu ya gba so lawe lawe combo ogbenutan ogbenutan iroyin apo se Eyin ewe o, eyin ewe o. Fresh FM for the Christmas Goto is back, yo. Ho, ho, ho. Merry Christmas. Baba Keresi wa ni Fresh 105.9 FM ti balẹ kija si le orin challenge Ibadan. Pẹlu o combo ki ebo to lakaki. Ti o mo fawun ewe yafun yafun. Bẹrẹ latọjọ kini osu kejila. Baba Keresi Fresh FM odun iya ara oto ni. O de teru teru lati Rome. Awọn nkan sere ọlọkun ojo kan bi Basin Castle, Swing ati bebe lo. Ti o mo mu igba won mo wa ni yoto mi. Mu oye won ji pepe. Ni sa ati leyin odun Keresi mesi. Eyin baba ati mama ilewe ile ijosin legbelegbe ati logba logba fresh fm badan pe yin lati wa ku awon iwe yi wo baba keresi wa yo mu nu won dun ba won dowe ke da won lara ya ya foto papo pelu awon agbohun safefe wa eyi po to we lo egberun kan naira pere 1000 naira lawon iwe o fi ja won anfani won yi pelu idegbegbe ebun amulo sile e ma gbagbe o gbogbo ona lo ja si fresh 105.9 fm ile ori challenge ibadan lati wa wo baba keresi wa bere latojo kini osu kejila falaye siwaju si epe number yi 08093913612 awon ewe wa layo wa Viewpoint ati sumo wa pekipeki ni kan ni Fresh 105.9 FM. La se pa gugu e po soju kan sori ate Fresh FM Ibadan. To ba se ati ni ero ibanisoro Android, tablet, ko jalo si Google Play Store, ko si te Fresh FM Ibadan lototo. Lowo kan ni o gbe ate Fresh FM Ibadan wa fun o. Te ka sori re, ko si gba sori ero ibanisoro re lofe. Leyin eyi, tele awon ilana tele to ba gbe wa fun o. Lo ba tan gbogbo to fe loju kan lo wa. Bo se gba te Fresh FM Ibadan sori ero ibanisoro re o le gbo wa tabi wo wa lore kore ni bigibi ni bawo eto wa se nlo lowo to fi mo bi ba wa da ore papo lori Facebook Twitter Instagram ati Skype pelu ri leto sawon iroyin yajo yajo to nsele lowo ye wo bayi ko si gbo wa sori osun agwa fun oyipo ojo be ise nlo lowo lati gba te Fresh FM Ibadan loju opo iOS ati Windows combo Ogbenutan, Ogbenutan, iroyin apo se ha. Ogbenutan, e seun seun o, be se n ba wa ka lo lori iroyin to gbenutan nikan ni Fresh 105.9 FM ni le orin challenge ni lu Ibadan. Se wa ni ojo gbogbo ni to le sugbon ojo kan pere o na ni tolohun o laaro oni gangan ni nipinle Imo oro gbenutan ninu ijo Olorun kan tawon eyan ti njosin ti won kepe Olorun lati wa da won lohun si gbogbo obere won eyi to ni kaluku ti won ra webe rase ni waju Olorun won ni nibi ti won ti njosin lowo yi ninu ijo Olorun kan ti won pe ni overcomers to wa ni abe ijoba ibile ariwa oweri nipinle Imo won ni lagbegbe ohun gangan ni won pe ni oji won ni nibe ni omo isu kan to je wipe ise o le jija nlo na wa se won ni lo na tin ba se ti e na lo
to pe inwe eyan ba bawogun o na ni koju mo o nigba tawon aladua ti won tin se ti won ti won gbadua ohun to kan ni wi pe ko na ko won o mo ba ise to nwa se lo eyin ko yi ibi to gbe nba o le jida to wa ja ninu ijo olon lo nibe na ni owo mo gbe te won ni ile mo ba nbe o ohun to fe ji gangan ni pato won o salaye re sugbon nigba to wo tetan won ni nise lawon eyan dosurubo atawon ara adugbo ti won gbo pe won mu ole ninu ijo olon atawon mo ijo won ni nise ni gbogbo won dosurubo en ti o jale kanna on jale kanna en ti o ko gbajubo on ko gbajubo to ni kaluku ti won si bere si ni ilu won ni won lu laludojubole koda bo ba lu 100 odun laye se won ni iya to je laaro yi won lo na lo se kupa o won ni koda o ku die ki won dana sun ninu ijo olon na ni sugbon opolopo awon olopa o ti won wa tewo gba wi pe e mo mu idajo lowo ara yin e ja mo mu lo odo wa ka lo se idajo re bo se to ati bo se ye Ogbenutan ikanni fresh 105.9 ile orin challenge nbadan ba se nju siyun na e mo ba wa han ni eleyin na mo tun Ogbenutan o le to je pe be eyan ba lo nkundu ifa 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 na ni o mo wule fa lapo ya be kesi we Hello mi baba ti gbo orun fa bayi yo fa mo be ni ko si ni mo wi pe ifa mo fa ni lapo ya tan ko tu fa nkan mi yo si ni o eleyi lo ti gbenu tan mo kan lowo bayi o ni ipinle Eko na mo ni nibi ti o je wi pe awon kana nkori o le agbeban kan ina ni won ni won wo okunrin kan sun leni eleni to n gbe owo lo si banki wi pe ko won lo re fi owo ohun pamo si banki won ni awon gidigan ku yi ja owo na gba pelu baagi won ni won tari e nipa ti yun o si subu yakata si oju titi ibe ni tin pariwo pe won ti gbowo ohun o won ti gbe owo ohun e saanu ohun o won ni awon ole won yi won mo ti be si inu oko ti won si tin lo ama awon olopa digboluja lawon to je pe won jiniji pajawiri si gbogbo ise odaran lu nipinle Eko won ni awon ni won gba ya awon elegiri yi o ibi won ti gba ya won won ni kan ni ara won ina ni oju owo eleyi ti won gbe loju baagi un gbigi si inu ogba ile kan won ni bi se ndugba o sinu ogba yi tin bale nbe won ni awon omo isota lara awon ma gbero ikan ja adegoke ati ganiyu iyan adegoke adewole ati ganiyu dowu won mo tewo gba won lawon na nfoju wo pe bo won baja pelu olopa tin le ole lo tele ni amọ gba won ri pe nkan kan fo latowo awon ole bo si inu ogba bi kan won ni inu ogba ni awon gba nti won won tele olopa to le ti won le ara won lo mo o won ni awon tele lo ngba won wonu ogba ase owo eni nbe ninu bag ti awon ole ju idegbegbe owo perepe idegbegbe owo to fe to million kaabo naira ina ni won mo ju won ni bi eyan mo yi se bere si ni mo konu o won ni won ba nko won se ko si inu awo tele ni won wo sokoto leri sokoto won sa ti ko owo eleyi ti o le ni million kan abo naira won ni ngbati awon olopa ti won wa le awon gidigan ku yi titi ti owo won ba ikan lara won ni owo waju ni won ba mu pe iwo lo jewo ibi ti awon yoku re wa won ni ibe niyun ti ni kina ni gan ah ewo owo ohun gan iye to wa lowo tohun ohun ti ju si inu ogba ale kan won ba ni ko ni so ninu ogba ale ohun ti pa ti kuku ina won fi ti debe a ko igan ina ni mejeji adegoke ati ganiyu tan ti ko lara owo la na fe jade ninu ogba ale bi ti owo wa la won olopa ba fi igbaju da won pada pe ibole ti nbo won ni ameme ti won fe mo se nje ki olopa o fa ikan ni sokoto ki won fi wo modo afi perre ni won ba ri ti owo won bere ti ni tubode ni beli beli ibo lo ti rowo ohun oji o awon ba nbe oni bo won se ko awon mejeji ni won ti nbe ni akolo olopa bayi Ogbenutan o ngbati alukoro olopa ipinle Eko dadapo badmon ti o mo soro oni o to oro ni isele eleyi ti o sele yi o oni agbegbe Makinde lo sodi Leko ina ni isele ohun ti sele to ti ja wi pe ibi won ti ba owo ti won ju gan oni won tun ba awon iwe so wedowo eyun check le to je pe won ti buwolu to je pe o ti le di owo fun enikeni to ba ri gbe oni amo owo awon ti ba kan lara awon kan jegbon daran agbebon ohun ohun na ni o si so bi tan yoku re wa
ama awon meji ti won ro pe awon rifa kofa ta won ma fi fafa lala ina ni won ti fa lo si ago olopa Ogbenutan fun o Ogbenutan o fere gege o fe iroyin ti gbe mi pa o ipele bauchi nibe ni mo si sengere si bayi ti won ti ma mu iroyin ti opon sun kan wa iwo lomo o won ni owo sekun ile ise olopa nipele bauchi otiti awon afurasi merin o awon afurasi merin ti won wu iwa to Ogbenutan won ni awon afurasi merin yi pelu awon yoku won ni won gbiyanju lati ba ile gomina tele nipinle Bauchi iyun Isa Yuguda won fe ba ile na je kanle ni ile ise olopa nipinle Bauchi ninu oro ti won fi lede ni won ti salaye wi pe awon afurasi merin towo ti ohun la won ti pe amesun merin lede lati fi ko won lorun ni waju ile ejo won ni esun merin ohun o na ni esun igbimopo wa daran dida omi alafia iluru esun janduku ati esun titu itukutu kakiri ilu alukoro ile ise olopa nipinle Bauchi Haruna Muhammad o salaye wi pe lojo 24 ninu osu to lo yi iyun osu November ni dede ago 9 ku iseju 15 ale o na ni olobota ile ise olopa npinle na wi pe awon kan won kora won jo lati wa wo iwa to Ogbenutan iyun awon janduku eda won ni awon janduku eda yi lara nti won si ti pe amo re le wi pa won o se ni iwa to Ogbenutan o na ni wi pe won fe lo ba ile gomina tele ni ipinle na Isa Yuguda je abogbo won ni lo popo na Kazim Ibrahim nipinle Bauchi onile na wa o won ni awon janduku eda yi ti won fe lo da luru ti won fe lo wu iwa to Ogbenutan yi ni won pe apapo won won je ogbon niye won ni gbogbo won patapata okada ni won si gun lo si agbegbe ile ti gomina tele ohun to ngbe won ni nise ni won bere si ni pariwo ti won oge won ni bi won si se nwo yi o na ni won fo gilasi awon oko ti n koja lo lori sirisi amo ko to di wi pe won o de agbegbe ti le gomina tele ohun wa gangan o nla won olopa la won na ti gbe igbese bi olobo se ta won ti won si tu won ka won ni nigba ti won tu won ka tan owo te merin lara awon afurasi na awon afurasi merin towo te ohun awon na si ni Adamu Abubakar won pe eni odun 37 ni se o si n gbe ni agbegbe kan ti won pe ni Dajuma Goje ni ipinle Bauchi eni keji ni Isiaku Munkaila eni odun 37 lo na ni agbegbe ikan na lo na si n gbe o eni keta ni Nura Garuba eni odun 37 lo na se won ni ni agbegbe Tafawa Balewa Housing Estate ni ipinle Bauchi lo na n gbe eni kerin o si ni Sadiku Salisu eni odun 37 lo na se o won ni ni Ugua Dawaki ni ipinle Bauchi lo na n gbe awon afurasi merin yi towo te o na ni won ni won o foju won ba ile ejo won ni yato wa si yun o gbogbo awon yoku won ti won jo so panpa ti won jo kese lese ti won gun okada ti won jo nlo pariwoge ti won di alafia ilu lowo ti won si fe jo lo ba ile gomina tele nipele Bauchi Isa Yuguda je won ni gbogbo won patapata ni ile ise olopa ni won sa igbiyanju ti won sapa daju po wo ofin te won ti won o si jolamba ni waju ofin oro ti won da le ngan Ogbenutan Ogbenutan aye kan na ojo lamba to Ogbenutan waju ofin oyin o ti di da Ogbenutan ikan ni fresh 105.9 ile orin challenge nbadan na la wa yi o opin odun de odun si nbo onikaluku o bere si ni mo fi igara si awon efisi ti elomi o lagbara re ni ogara lori sirisi orisirisi igara eleyi ti elomi o to ina ni o mo pera re o elomi o si se gara mugun igara ode eleyi mo Ogbenutan o mo kun kan re to ni ni akoko opin ose ninu osu keji lodun ki omobirin ohun iyun girlfriend ohun ki o je ki awon ojo lo o mu ibi ti won ba tin serun loge irun awon obirin ipe ko mu o eyi to ba wu ipe ko se so fun ohun o ki ohun o si tele lobe ba won ba wa de be tan iru irun to ba wu lati se gangan o na ni ko so iye yo wu ti won ba pe ko gbagbe owo nbe lapo igara wa ko si nkan ti o fe da ti ohun o ni gbe o won ni bi makunrin yi won ma se mu omobirin ololufe re leyin nu ngba won si de shop iya dresser to hun serun won ni won so fun won pe eleyi be se nwo yi
kini kan breed leleyi e tun wo eleyi elelo leleyi won ni sa mu lorisirisi ngbati o wa wo o pe eleyi ni ohun o se o won ni eleyi to fe se ke ti se pe boya owo re na papo ju eleyi to je 150,000 naira pere ina ni mo birin ina eyan melo ni o se run eyan kan pere na ni o se irun to gbenutan lo na se so mo pe o loju bi eyan ti mo ra omi ti mo jeye ti won ta nkan mo won ju nkan laarin bi kan won ni bo se gbe ori si odo awon ti won mo ba serun ti won bere si ni serun ohun lowo ini mo kunrin un si mu phone re loya para bi pe mo wo abo ori pe won se daada ohun o gbe si ori itakun foju ni ju Facebook lori ero aye lujara won ni be ninu re ndun ase mo kunrin yi ti lo loju firi ohun ti fi ile serun le o ti fese fe boya owo ti yun fe san ti poju iro ofe lo sano boya be lo gbo wa bi wa yi di si se so na ni o leyin igba won pari irun tan leyin wakati kan abo won ri mo kunrin yi mo won lo pe lori ago lago re nso ebo ebo bu swiss off ina ni ago re mo nso won ni mo birin ni oya owo pingi re ni won ni pingi to pingi iyin o ti e fala debi pe yo so pe ohun jise o won ni won reti re titi ago merin role ngbo di bi ago mefa nbo won ni inu bi arabinrin to ni le ise yadiresa won lo ni iwo elo ni nbenu adubagire ngba won yewo o na lo lo owo ti nbe ni owo re je 1250 naira won ni ninu elo elo si elo won ni gba ti inu bi arabinrin yi isele to gbenu to gba mo ni won lo ni ki awon mo se awon ki won di lowo mu ki won di lese mu lo ba lo re mu bi lady lo be si ni ba fari o won lo mu si sosi o si tun du awon run o ge le bayi lulu to wiwo o Ogbenutan fun omode birin na tori na be na be ba wo en to fe gbe yin jade pe ohun fe lo fi yin se igara o ye ke gbe en wo si igara de be e igara ti o gangan wa wo ke to wo igara ti e gbe le o e ma lo gbe le lori debi to ngo yerun eleyi yerun fun girlfriend ni re o si Ogbenutan fun Ogbenutan o fe royin to gbe mi lo si pinle Bauchi o mo ti se be o ti gbe mi lo sorilede Ghana bayi o Ogbenutan lorilede Ghana ile ise asoju ile America ti nbe nbe to si tin sise lati bi odun mewa seyin won ni na ni omo ba ofin mu asiri ti tu o won ti lo gbon ibe yebeyebe won si ti gbe ilekun betipa iroyin ohun re lekun rere won ni ile ise asoju ile America US embassy ti won pe o wa nilu Accra lorilede Ghana iyun ni ile alagbeka ti won pe won fi orule onirin oni won fi bori re ti won si se loso daada won ni ile ise asoju na be eyan ba tin debe won ni ase orilede America ni omo felele lele nbe won ni koda be eyan ba wonu nbe tan won ni aworan are tin be loroye lorilede America lowo lowo bayi Barack Obama won lo na ni yomo kikabo o yo ajo toto iwo ko yi won ni odun mewa re o ti won pe won tin sise nile ise na lona ti o ba ofin mu won ni amo orilede America won o mo kankan nipa re won pe gbogbo owo ti won gba lowo awon eyan nbe owo oko to ni sugbon ojulowo owo irinna o ni won fun won ona ti won gba se ko ye enikankan iroyin to gbenu to tun ri gbo wipe lauko ti awon osise alabo ti won yabo ile ise asoju aye deru na opolopo awon eyan ti won o so pato ye won won ni oni won ba lenu ise ti won si fofin gbe gbogbo won patapata pe kile ro boye nse ise te nse yi ko ba ofin mu ke won ni gbogbo won patapata o na ni won si ko koda lara awon nkan ti won tun ni won ba nbe o na ni oju lowo ati aye deru iwe irinna sorilede South Africa atawon orilede Schengen pelu awon iwe ase irinna ta mo si international passport adojo oni won wa ba nbe won ni tawon orilede lorisirisi orilede mewa ototo o na si ni o je ti awon iwe irinna ti won ba nbe eyin ko yi won ni laro ti won tun ba nbe o na ni ero alagbeka awon edegbengbe ero ibara eni soro alagbeka ati ero ayara bi asa alagbeletan ta mo si laptop atorisirisi awon nkan mi nbe Ogbenutan lorilede Ghana ile ise asoju orilede America to tin sise lati bi odun mewa seyin ko ba ofin mu o orilede America o mo nkan kan pa re won ti gbele kun beti pa bayi Ogbenutan ikan ni fresh e je mu eleyi wa ni belenja ko to di pe e mo ba wa dasi lana ode yi Ogbenutan lagbegbe oniyanrin ni Ibadan
nile oluyole lale anana si ni ngbati awon eyan bere si ni gbo igbe pe owo ti ba won o owo ti ba won o awon ajimogbe kan ina ni owo ba nbe ti won si bere si ni lu won ko to di wipe won tari won lopopon mo mu won lo si odo awon agbofinro in to wa gbenutan ni pe omo eleyi ti won ni won jigbe gangan won ni dada lomo ohun o to si je wipe won ti gba emi omo na ejo ntori olohun eyin obi ani foju sunkun awon omo wa o obe edumare yo ma so wa o ko mo je pe apa abi ti won to fe yiwo sinu pe a nji dada gbe o gbogbo eyin te je mo baba dada eja ma sitoju omo wa ani foju sunkun omo wa o so mo pe orin ti won mo ko ni pe dada olowo kini kan olowo eyo ko ma je pe eyin o le tun ba ki bayi o eja sile ko fun yin o eyin na ti lanfani lati ba wa da si awon royin wo lo gbenutan to nsele lapodo ti yin eja gbo ko mo da bi npe awa nikan la nda pa ta se nda kun eja gbo ewo le si fe so si 0032321059 tabi 0807777 1059 fawon eyan to ngbo wa nile okere +234 8092221059 awon number te fi ba wa da se nu ogbenutan o hello hello e kaasan hello eni ya olo e ja yire eleyi wo hello hello e kaasan o e kaasan oruko yin ati bi te tin pe wa ogbenutan ikan ni fresh 0032321059 e kaasan o ti lu jara won lati jebo ode lati jebo ode lati jebo ode ki lo oruko yin sir aba lokuma lo so lati jebo ode ehe kaasan o awon oju popo e mo fe tati to so ke le ni ti olodum awon lo le ta wa yi ami ba se iru eni be igba wa lowo e o ma su so loko eni nitori e ko lohun ko mo fi se so wa o ami o ti na lo se e ko eto e se adupe hello hello e kaasan e fi se e ko eto e seun oruko yin ati bi de ti ba so Nike lati Basoron ni. Nike lati Basoron an gbo yin. Basoron ba. Be ni. Eleyi go lo se rosi boyfriend de lorun. Oh ni mo te be so e lori. Oh yes, yes. Eh yo so mo mo go boyfriend de what? Ko to lo mu yin 150,000. E ba to ye kan fi de di se gan bo le di kan to ra to ri. Ido jo yin be lo to. Ejo se boyfriend de o lo moto e se won ko tin e pe o lo moto to worth be 3 million. Ko to mu yin to worth 150 te boyfriend de lorun oda run ni gbese. O pari wo bu boyfriend mo e gasan hello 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 ah hello ku ari je mo ni da ro wa ami o gbe e lo gbe lo tan o gbe da si ni omo ko se no ba ti o ko se ro lewo e won da da si o pari e tin da si gan iru e ti gbo gbo igba ka re kuro kan po gba o gba me ti yoro ni ti mo ko bla ti o ko lati yo ba ti wa yo ba ti o ko ka ja wa ba ire o ko le ko gbo e se ami e po baba fresh hello hello e ti wa nbe hello e kaasan +234 8092221059 e ba yin radio yin sele be ba ti wole kini yen ya wo po o gbenutan e kaasan sa iroyin agbo se e ku dede woyi o e ku dede asiko yi sa oruko yin Kunle ologo loruko mi lati America to e ka san sa e ku se sa osan la wa Nigeria a ngbo yin awon mo ka ro lohun ti oko awon jankori ko to lo gba ja owo lowo gba leko ina ni mo ni kin da si a be ri ko gbenu kon seriously nigba ti o le gbe tawon le mi tun lo gba o ti e pa ni lere gan ni a mo iru dada wo na wa fe se fawon awon to ro kan rifa Eh. Yo ba se ni ani wa fa nwo fo. Nwo fo fo. Won ti e ti fo ori ko ba. Abe ri ko gbenu kan si yo ba. Ewo da da wo la fe wa. Na wa fe ja su ba awon yen. Gbogbo bo ba se lo e tun mo tele wa na ni. Tori gbogbo e na la mo jabo fun. Aja aja tan ija din dale aja yin tan. Be ni o. E ku se e se o. E se o. Hello. Hello e kaasan. E kaasan o. E kaasan oruko yin. O ti pa e se je o gba na Olorun ni jo fa yin o. Ami. O fa Olorun jo yin o ko mele afa bas. Aje no bija.
lati le abu arimola mebe e lesa ti e do wa lati wa ti da si me de mi na fe da si o won le le lo o so to wo le azule le le ni e da ko me ba me ba ro ko lo o di lo ma bugano ah eh o da ko sa no o e do ko ni da je o fa ba da je ni video ni hello e da ko be ba ti pe wa e ba yin radio yin sele elo e ka san oruko yin bole ti ba hello elo e ka san e ti wa nbe e ma kweto e seun o omo babi oku iwalesi lati owode oja owode academy ibadan ni badan gbo yin baba e ri awon eyan aji omo gbe yi an fi asiko yo ro awon agbofiro ki won ba wa titi kese dada o tori pe olori buruku ni won wa po ngboro kon kaluko ma so ma re olorun ja damu o ami e seun seun elo e ti wa nbe e ku eto e ka san Ama fun se o. Ami o. Orugo temi ni alagbogun de mi lati gbere mu ibadi. A ngbo yin o alagbogun ni. Ki awon arose ti yen le mi fe da si o. Mhm. Ejo etakun. Ke wo gbo omo Nigeria o gba wa lowo awon ijoba wa e ka ma fun arose ti ni ma o. Mhm. Won fi owo won fe nu latale mato. Mhm. Won danu ka wo yen se se. O foko le. Ikan lo ti mo le ka ma mato ni si ni e to di ka wo yen na ti ba gbe gbogbo won ma ku na bi won ti ku danu ni yen. So ti ma ba ba wa wa lowo eleyu e wo se eni ti ani ko pe koko ma sare to gbe ba ti oni se da ba leyin ba ma ni abi meti ko taya e to ba ni soro omo leyin ki won ba ni mura ti pe ba ba koko gbe bi ti o ba duro to ba de session mi ni waju a se gbodo wa lati le ta duro ni be yen Olorun plan lori gbogbo wa o ase o baba ase ase o dakun mu iwa ke so je ape abawa teke ni omole na iroyin kan wole ni yajo yajo iroyin ohun gbenutan won pe awon afurasi ajinigbe won ni won ti lo re gbe enikan to je osise agba to sise fun ile ise dangote won ni won ti lo re gbe oku re ju sibi kan eni na ni won pe oruko re ni Stephanus Bello Gurama won ni ni gbogbo akoko ti awon ajinigbe ti won ba ji enikankan gbe ninu awon ose ile ise dangote won ni eni yi gangan lo ma nduna dura o pelu awon ajinigbe elo legba iye bayi la fun yin ti won o si gbe iru eni be le won ni ati bi ose meta seyin oni won ti ji ogbeni Stephanus Bello Gurama gbe sugbon oku re oni won pe won pada ri loni ode ikolo won sanu wa ami o olorun ma sanu wa e tun ti lanfani ati pe wole Hello. E ku se o. E seun o. Ogbenutan o. Ogbenutan Fresh FM o. Ogbenutan o. Oruko yin ati bi te ti ba so. Fresh FM ba o. Ami. Olorun ma gbe yin lo soke o. Ami. Awa lo mo ran na ba. Be o mi lo la fe so. Olorun ma ran yin lowo. Ami. Olorun ba wa tun Nigeria yi. Ami o. Ami. Ami. Embassy Ghana. American Embassy ni Ghana. Ni gan ko do ki yan ma le pa mi bi mo. Odun mewa seyin ni won po won ti sise. America de ni an wo gege bi orilede to n to to ti won agbaye lowo. Awon ba si won ni Ghana. Milu milu no fe mo yi to wa ni boya other country. Olorun a saanu fun wa. Ami. Ami. Wa lowo orilede Nigeria. Ami o. E se ti se. Eh lati daruko yin fun agan. Ba yin radio yi le. Radio oke. Abi se na lo wa ta bi se la. Wole e mo yin radio lo le kini won awon dun lako lako bakan. Hello. Hello e ka san. 00323210159 at 00777710159. Hello. Hello e ka san. E ka san sir. Oko yin ati bi te tin pe wa. O gbe nu tan o. Hello an gbo yin. Hello. Eyin le ti lo lodo yin o awa nlo nbi. Eniyan o lo lodo won ri lo. Hello. Hello. Order. 080-323-210-59-00-77-77-1059. Hello. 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 Bi royin mi ba ti jade npa re e gbo lori kan ni na ni oda oda e se o e se ko hello hello e ja feyan kan abi meji lanfani se ko to di wepe awa o ma dagbere fun toni lori royin to gbenutan elo e ka san
e ka san e ti wa nbe e soro soke hello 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 ango yin sir e seun e ba wa yi radio yin o sile tabi ni radio yin wa bi ba ko le ri hello ango yin hello baba be emi ni baba media na bere lati ba dan bi to ango yin hello hello adugbo bo ni badan le tin pe wa alanfani ati gbo yin dada o hello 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 sir e ka san adọ ọlọrun e ni daamu ladọ ọlọrun ami eyin na o ni daamu ami ami oruko mi ni dare ajaye lati oke bola to ewo le fe so si le ni papa ati ni iranṣọ na ti won da bo ton da mo bo atan fe ro ijọba fun ba pisaro to peye sawde da wo se buruku ina o ye kan na ti ero ni taye awon oke okun america lohun awon france awon dubai won ti lo se ka da ma pa yan da ma pa da woro ni pe bi na se lo si waju ni ni ka da ma pa yan da ma jiyan de e ja ro se me ni o se da a ti pe mi ta fe sa lo ka je bi na je o se da ka da ma pa yan e kan pa yan so lo da nu se ni ti ba se da wo yo ni ke ni si yi an a de won ni awon to ba se buruku yi ka won bi na je o se da ka ma ro olo ni ti o ta je o ami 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 olo ba ko se e ri pe ti tara oni won fi soro boro ohun se ka won la se ni pe yin na la lanfani lati gba kan iko to ni a n gbo yin oruko yin hello eni rapa la wole e ja fun won lanfani ko to ri ba mo fele ikorin akore le hello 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 ma e ka san o oruko mi ni gbe mi sala lati mokola to a ngbo yin ti ga o ti ge to send e de lo su salon to lo se 150,000 e ti mo ko na le so si obin la won na e imagine kiru ge yen ko lo ma se 150,000 Buhari ti gbe ti di coin laye ri sense ke lo ma se 150,000 ko yo 5,000 naira se 2,000 naira ko ri se bi mo se wa yi wi vi mo se lori iyo le ni ki ma fa eh eh ki le le se sori eh eh oju opo lo sojo oju opo si ja gbon tele se lere orisuku olowodi ke lo ma se 150,000 patewo nbe nbe ko se Ese, ese. Papo elede wa nbe, ko se. Laye gba won mo perun lori ila nigba ta won paya mori. Gbogbo nje ba pe na la se lo. La se. E ja mo rele lori iroyin to gbenu tan fun tosan toni ola ni e to dara po pelu wa ni dede akoko kan na. Nje titi ola ohun o le mi Wahid Akitayo ilu mo ka presenter ki yupe lembeun odilabo. E seun seun te n gbo ikoni fresh o gbenu tan o tun de lola lagbara Olorun. Oye Tayo Ola di meji loruko mi. MC Anson Magurege lede etimo lowo Olorun wa ibe ni keyin na wa awa nlo awa nlo baba Olorun wole de DJ Bright Olorun bo ni oka abole agba ala nko wa eh ala nko opa ogbenutan combo ogbenutan ogbenutan iroyin apo se ha